Ibadeze doni
kare mo kare imo ni shimi gbe iwo gbe ajo gbe agbe kori ukare ime ya shimi gbe iwo gbe ajo gbe agbe kori orúkọ mi ni Aláyélúwà Ọwáalé Àdìmúlà Ọba Adélékè Adéfẹ́mi Adégbìtẹ́ Adédọ̀yìn. Èní wà lára ọjọ́ tí a ń ṣe ọdún òkè méjì takọtabo. Èní wá ní ọdún náà gangan tí a ń gun òkè náà. Tí ẹ bá gbọ́ tí wọ́n bá ń ki òríkì ìkàrẹ́, wá ní ọmọ olókè méjì takọtabo. Òkè méjì takọtabo náà òun ni a wà yìí. Ọdún òkè méjì náà òun dẹ̀ la ń ṣe gẹ́gẹ́ bí a ṣe ń ṣe ní ọdọọdún. Òun ni gbogbo wa fi wà níbí lénìí. Orúkọ mi ni Honorable Hosseini Foyeṣade Ajayi ọmọ Ọlọ́nà. Èmi jẹ́ chairman kọmití òkè méjì takọtabo yìí àti chairman cultural heritage nìkàrẹ́. A ti ṣe tọdún yìí, ẹ̀mí wa ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Ẹ̀yin Kábíyèsí TV, ẹ̀yin lẹ wá bá wa ṣe ní ọdún tó kọjá tó dẹ̀ yẹ wá. Ẹ tún wá lọ́dún yìí, ẹ lágbára lọ́dọọdún náà la máa rí yín. Kábíyèsí Ọwáalé Àdìmúlà àti gbogbo ìkàrẹ́ ó ń ṣọdún náà lénìí. Ọ̀pọ̀lọpọ̀ ọdún ló máa ṣe láyé o. A jẹ ju ti àwọn bàbá ńlá rẹ̀ lọ. Kì í ṣe Kábíyèsí nìkan ló ń ṣe gbogbo ìlú ìkàrẹ́ ló ń ṣọdún náà báyìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìgbà rẹ̀ á túbọ̀ máa tù kàrẹ́ lára. Ìgbà rẹ̀ á máa tù bàbú kàrẹ́. Ọmọdé ò ní ṣọ́kú, àgbà ò ní yànkú. Gbogbo àwọn ọmọ wa tó wà ní ìdálẹ̀ tó lọ́wọ́ sí gbogbo nǹkan tá à ń ṣe èyí tí wọ́n náwó tí wọ́n nọ́ra, wọn ò ní fòkú wọn ránṣẹ́ sí wa o. Okun o mọ yẹrù, okun mọ yẹrù dẹ, àtúfẹ́ o bá mi, ọwọ́ àlè mọ́rọ̀ ọ̀run àkókò. Adélékè Adéfẹ́mi Adégbìtẹ́ Adédọ̀yìn ẹlẹ́ẹ̀kejì máa gbóhùn lẹ́nu mi ò ì bá mọ́. Kò torí ìlẹ̀kẹ̀ dónùkú Ọ̀yọ́ o, àjíwá àjíwá ìlẹ̀kẹ̀ o. Ọmọ òṣòro mi yán pajá, ọmọ òṣòro méjì po pẹran. Ọmọ òṣòro kí gbòrògì òkè lúwe o. Ògbógbómọ̀jà arúgbó òkè ṣe bẹ́ẹ̀ síbẹ̀ o bàbá mi. Ọmọ aráyé náà dújọ ọmọ rànà ire ọ̀kà rẹ o. Wọ́múwọ́mú yọ́lọ́kùn mọ́yà ṣe Kábíyèsí o, wẹ̀ mẹ́pẹ́ náà ọ̀fi o. Gbàdúrà fún Kábíyèsí Ògbógbómọ̀jà arúrú bíi gbó Ọwáalé Adélékè Adédọ̀yìn Àdìmúlà àti ìlú Ìkàrẹ́ lónìí pé wọ́n á dàgbà, wọ́n á dogbó. Bọ́ ṣe ń ṣe lọ yìí wọn ò ní jábọ́. Àwa tá a wà lẹ́yìn wọn náà a ò ní jábọ́. Ìlú Ìkàrẹ́ a máa dáa lásìkò tiwọn yìí. Ibi ni St. Moses Orímọládé tún aláṣẹ Blessed Memory tó dá kérúbà àti sẹ́lábù sílẹ̀. Ibi ló ti ń gbàdúrà dádúrà rẹ̀ gbà. A lè rí wípé tàbá wo òkè ń bẹ̀ yẹn. Ibẹ̀ ni agogo tó fi ń gbàdúrà bẹ̀ ló wọlẹ̀ sí. Àwa ń ṣe ìrántí ibi tí àwọn bàbá wa àkọ́kọ́ Ọwáalé Àgbà Òde àti àwọn olóyè rẹ̀ àti gbogbo àwọn èèyàn ẹ̀tọ́ tẹ̀lé wá láti ilé ìfẹ́. Ibi tí wọ́n ti kọ́kọ́ tẹ̀dó olóòkè náà kọ́kọ́ tẹ̀dó. Orí òkè dẹ̀ jẹ́ orí òkè tó jẹ́ wípé ó gbà wọ́n là nígbà ogun. Yàtọ̀ sí yẹn, orí òkè yìí ó jẹ́ orí òkè tó jẹ́ wípé ó ní omi kan, omi yìí kì í gbẹ nígbà òjò àti ìgbà ẹ̀rùn. Ó wà lórí abo torí pé méjì lòkè yìí. Òkè akọ wà, òkè abo wà. Orí òkè abo ó ní omi tí kì í gbẹ, tí kì í tán. Omi yẹn là ń pè ní omi atọ títí dèní. Omi yìí ó jẹ́ omi tó máa ń gbọmọ là. Tá bá bo omi yìí tá bá lọ fi ṣàdúrà ó máa ń rí bẹ́ẹ̀. Sọ wá dúpẹ́ lọ Ọlọ́run wípé ọdún yẹn a tún kóra wa jọ láti wá rí wípé a tún wá ṣe àjọyọ̀ náà. Ọlọ́run Olódùmarè á dẹ̀ ká ṣe ọ̀pọ̀ ẹ̀ láyé o. Ìdánilẹ̀
nímiri dípò ìtàjẹ̀sílẹ̀ nílùú ìkàrẹ́ ebe rúbẹ́ o. Omi ìbálẹ̀ émọ̀ nípa gbogbo àdúrà tó ní gbogbo rẹ̀ mérú níṣẹ́ o. Lórí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ o. Lórí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ o. Lórí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ o. Ayọkunu wa ni igiyoge adupe o ayo sese wo mo se un o le du mare pepepe pempem ayewo ayọkunu wa ni igiyoge adupe o ayo sese wo mo se un o lo du mare inadu banaye o ye mo le dupe o na olohun oke meji takotabo oke meji meji takotabo gbogbo omo loke meji takotabo amo ku orire o iya eme omo loke yo boke gigun omo loke fami moguke kakake ipa o ayiperori a o kakake ipa ipa ijuba olorun ba se ijuba re o ijuba gbogbo ohun ale yo ka je yo mo je no iro o ijuba ohun ale agba ode yo je pe ajeye mo te kare do ajeye ijuba gbogbo ohun ale yo ka je patapata ijuba on titi ko ri owo ale oba samuel kolapo adebiti adedo ajeye ijuba iyan agbagba ijuba iyan omode ijuba okunre ijuba obire ijuba ibojo si mo ijuba ibashi ana ti ile ife gbogbo adura ya gbanu ni gbogbo re be se o ilu ikare ko ni sogun mo o ogun to ye ko wa ni kare ohun lati fi eje agbo yen lati fi ropo lagbara olohun ko ni fi daje sile mo laarin kare olohun a de wa pelu gbogbo wa se pataki ni wipe ilu yi je ilu ti olorun yonu si ori oke ti a wa yi lojo ori oke akoko nile adulawo nibi ti won ti ko gbadura ori oke yi ni kare si tedo si o je ki ilu yi je pataki nile odua nigba ti kabiyesi owa ale adeleke adefemi adegbiti adedoyin ki gbogbo ikare ko ma roju ki ilu ikare ko ma raye gbogbo awon to gun oke ninu odun yi gbogbo nkan ton bere ni ti dada ko luwa je ko wole ase Yeah.
ayokunu wa ni igiloge adupe o ayo sese wo mo seun o le du mare pedepede pempem aye wo ayokunu wa ni igiloge adupe o ayo sese wo mo seun o le du mare inadubanaye oye mo le dupe o Olorun oga oko Oke meji takotabo oke meji meji takotabo Gbogbo omo loke meji takotabo amo ku orire o eh Iya eme omo loke yoboke kiku omo loke fami mo guke Kakake yipa o ayipa rari a o kakake yipa yipa gutan ibe o e pede pede pempem aye wo ayo kunu wa ni igiloge adupe o ayo sese wa mo se wo ledumare ledumare sere o anye wo o e pede pede pempem aye wo ayokunu wa ni igiloge adupe o ayo sese wo mo se wo ledumare Ekashi ya o.